lolú fún mi láyọ̀. ọdún mà ti dé. Ṣadé kú ọdún o. ó mà kú àṣeyẹ. Ayamọ̀láyà mi. ẹ kí. Ìdòwú ọkọ ló fún mi láyọ̀ lóní ayamọ̀láyà mi. ẹ kí. Ẹ bá mi kó lólùfẹ́ mi. kó kú ọdún. Torí ọdọọdún ní ní sápò orúwé.
Ìjẹ̀bú owó ni. ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀. Àgbàlagbà Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Èdè Ìjẹ̀bú ẹ̀wẹ̀ sọ ni wọ́n kíra. ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀. Màbọ́ máa láàrẹ̀ relé. Màbọ́ máa láàrẹ̀ relé o. torí kíni torí pé ọmọ alárẹ̀ wọ́n ṣèyàn bàbá ọmọ alárẹ̀ relé. Sadé wè ní kú, wè ní rùn, wè ní ká gbogbo ṣọdún. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ abìdó wìnìwìnì. Àwọ̀ egúngún lobìnrin lè ṣe, ilé bàbá tó bí ọlọ́mọ. Àwọ̀ gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mú. Obìnrin bá fojú koro, yóò máa gbé lọ. Ọmọ onígbò mọ̀dé mọ̀dé, ọmọ onígbò mọ̀wọ̀, ọmọ onígbò mọ̀wọ̀ mọ̀wọ̀. Májèjì bá wọ gbòòrò, yóò mọ̀ dẹ́ni ẹbọra. Ọdún ayọ̀ ram mama ṣe, ọmọ aládìyẹ ògògò mọ̀nìgà. Adìyẹ gorókùn, omi lélẹ̀ lélẹ̀ lélẹ̀, aró òrókùn, bẹ́ẹ̀ láró rẹ̀ dìyẹ. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ ìrìn nìwọ̀n, dúró má dé. Olúfúnmiláyọ̀ Sadé, aya Ẹ̀bẹ̀ Ìdòwú Adégbájú, ọmọ afíjú Ìjẹ̀bú, lèmi fọkọ rẹ̀ jápè náà. Ó fọkọ̀ òun bá rọjà òbú, tóun bá tọjọ òbúde. Omi òun wá fọkọ tòun, jọba nílé Rẹ́mọ, ọmọ ọmọlẹ̀ afẹlẹ̀jà, ọmọ ìlúkú mẹ́dẹ́ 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 mẹ́dẹ́, ọmọ oṣù mẹ́fà ní sùn Ìjẹ̀bú. Wọ́n jẹ méjì, wọ́n ta méjì, òṣèlúkú ẹ̀lúkú mẹ́dẹ́ mẹ́dẹ́ ni bàbá yín fi méjì gbogbo bọ́ ilé ọmọ nígi mẹ́ta lẹ́kùnlé. Ọ̀kan sowó, èkejì ń ṣèdìgbà lẹ̀kẹ̀, ẹ̀kẹta ń sàlárì. Bàbá sọ bàbá sọ bàbá sọ bàbá sọ nílé bàbá tó bí olómọ. Fúnmiláyọ̀ yìí gbọ́gẹ̀ jáde o. aya Ìdòwú gbọ́gẹ̀ jáde o. Olúfúnmiláyọ̀ ẹwà rẹ̀ mi dá mi lọ́rùn o. aya Adégbájú. Sadé ọkọ rẹ̀ lọ́rọ̀ mi alẹ́ yìí o. Ìkíni lákàyà ń. Ní ọ̀sọ́dún ọdún ni ó máa fẹ̀rẹ̀ mi rìn. Ayáyan nílé Ifẹ̀. Ayáyan nílé Ifẹ̀ nílé onífẹ̀ àbúrẹ́ ọmọ adájú owó rẹ̀ mọ́. Ìyá Olúwa tóbi lọ́ba. Ọ̀nìyàn ní dúró kó kíyàn nífẹ̀ẹ́ ọ̀ọ́ni nílé ọkọ rẹ̀. Ìyá Amórífẹ́ Olúwa bẹ̀rẹ̀ ká kíyàn nífẹ̀ẹ́ òòyè. Ìyá Amórànmọ́lá Olúwa tó ga tó bẹ̀rẹ̀. Táwọn mi kí wọ́n nífẹ̀ẹ́ òòdáyélé ọmọ adájú owó rẹ̀ mọ́ ìpè ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ. Ìfẹ́ òye olórí ayé gbogbo. Ìfẹ́ òye olórí ayé gbogbo. Ilé Ifẹ̀ nílé àwọn ọkọ rẹ̀ abo tẹ́ni ọmọ onífẹ̀ àkìyè. Yọ̀mọ̀ ojúlábẹ́ sá ọmọ ojú tó lábẹ́ tó lé gègé ìpè ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ. Ó mẹ́sàn-án ló bòyí nífẹ̀ ọ̀ọ́ni. Ẹ̀gẹ́ wọ́n ṣẹ̀gì ilé Ìdòwú ògbó ògbàsọ gèdè jà ẹ̀sùn òkú. Mọ̀gàn náà rẹ̀ Ìdòwú ẹ̀ẹ́sẹ̀rú bèjì wọ́n bí wọn léra àwọn ni. Olúfúnmiláyọ̀ ọkọ rẹ̀ Ẹ̀bẹ̀ Ìdòwú ọmọ Adégbájú lónìí mọ́ bọ̀ lónìí kí wọ́n á kẹ́ ọkọ ọdún. Ó lọ sọdún èyí o kò ní jáse mọ́ lágbára Olódùmarè ọba. Ìyá Olúwa tóbi lọ́ba. Ó lò ní tanáwó sàárè ìwọ mọ́. Yìí zikẹ̀ ìyá Amórífẹ́ Olúwa fẹ́bẹ̀ ìyá Amórànmọ́lá kílẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tí gbọ́ lẹ́yìn yé Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún Sadé. Ọkọ rẹ̀ Ìdòwú ní níjọ́ yìí níjọ́ ẹ̀yọ́ ọmọ. Ó ní wọn nífẹ̀ẹ́ lomi ìrọ́pò rẹ̀ lágbára Olódùmarè ọba. Adúmáadán àfọ̀jọ́ gbogbo dàbí ìgbín. Sadé wẹ̀ lódò gbogbo ọkùnrin yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n ní tèmi ni kó mú tèmi ni kó gbà ní tèmi. Kò bá tẹ́ni kankan àfi ti Ìdòwú ọmọ Adégbájú. Ọmọ onífẹ̀ àbúrẹ́ adádì owó rẹ̀ mọ́. Wọn lódò kan ó tírírí tírírí tírírí. Wọn lódò kan ò tàrà. Odò tó sàn wéréke nínú ilé bàbá rẹ̀. Tó dẹ́yìn kúlé òsílẹ̀ tó dà bàtà. Tó dẹ́yìn kúlé adéláwẹ̀ tó dòkú. Asákẹ́kẹ́ ojú ò gbọ́dọ̀ mọ́ bá a.